Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboye, alleluia. Emi omo na Dr. Omo Oduagba. Loni mo fe so nipa ewe kan ti an pe le ewe isokotu. Awon kan ma pe ni ewe olose npetu. Awon kan ma pe ni ewe olose npetu. Awon eleyinbo a ma pe ni stubborn grass. Mo fe ki a soro nipa ewe yi ni oni. Ma fun ni ise orisi bi mewa. Ti a gba ti a le gba lo ewe olose npetu abi isokotu yi. Apolopo ewe ni mo ti menuba lori sirisi ti o lonka tabani ama ka a o le ka tan mi o le ran titan lawon ewe ori sirisi ti mo ti menuba iwulo re fun eyin eniyan mi ṣugbọn bi mo ba menuba gbogbo ewe pata ti menuba ewe isokotu yi mi o ti menuba ewe to nitori ko sibi ti olose npetu yo si ni ile Africa tabi Nigeria wa nbi ati ni awon ilu bo miran o se ni ti o dewe isokotu mo nitori wipe beyan ba be sinu igbo kiyan to kan wewe miran yo ti kan wewe isokotu pupo ewo yi ba se mo pe a mo le to je pe biyan ba fe fa nigba ti yan ba nsan oko gan ti yan ba de bi ewe isokotu amo yi lenu ada boya yin boya tawon ele ibo ri nun ta fi pe ni stubborn grass toro stubborn lo titọ so loni e mo bẹrẹ oyin kale ke wa gbo iwulo ewe isokotu yi so e ba mi ko kale ma fun yin ni ona bi mewa ta le gba lo ewe isokotu. Alakoko an lo fun abiwere alaboyun tobirin fi le biwere an lo fun atude ati asina an lo fun okigbe agbojo an lo fun isora lowo emi buruku ogun egba ati gbere ajegun ati bebe lo fun en ta wa ti darapo mo YouTube channel yi fun gba akoko e subscribe sori YouTube channel yi be si ni e share sawon eniyan kawon eyan le janfani lara atara yin e share sawon ore yin e bi ara ojulumo e ma share e share si won pe lagbaja iwo na wa wo kini yi a se ola nfani ta me do won na wa wo kini yi a se ola nfani be ni je ka share pola se n lo fun abiwere alaboyun to birin ba ti wa ninu osu mesan re ti wa ninu osu kesan te ko ti wa ninu osu re ti pe ojo loku ti o fi bimo e la ba me ja ewe isokotu yi e ba me ja ona meji la le gba lo akoko a le gun mo ose kobirin yi ko fi mo we e abi ko fi mo wo e ko fi mo fo ikun re abi ko fi mo we to ba ti wa ninu osu re elekeji a le gbo ki alaboyun yi ko mo mu bene elekeji bo la se nlo fun atu atudi ati asina eleba mi je ewe olose npetu yi eja mesan re fokunrin meje re fun obirin koronu atari mesan kono to anu atari meje eba mi to sinu awon ewe ile yo kokan eba mi gun ati po wa die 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 eba mi gun papo te ba ti gun papo tan e ko ni ose e to ba mi je ewe isokotu yi eba mi gbo egbo sinu bucket kan e ti ma gbo kale lati bi osan abi role to ba ti di ale e ma we ma fi ose yi tegun yen ma fi we ewe itegbo yi e ma fi we ni awe wole sun atudi ati asina to daju ni an lo fo ki gbe agbojo ojo kan pere lo fun ba nsise o ki gbe ada agbojo ojo kan pere ni ko ojo kan pere lo e ba ma je wi olodun se petu yi mesan e tu atari oko kan si lori e wa mo dele yo oko kan wallahi ta'ala suma bilal yasilawa o ki gbe to daju ni gbojo ka pere ni o fi sise atun lo fun isora lowo elemi buruku be ni tin lalakala
Eba me gun ewe losan petu yi eba me gun pa ko mo iyo ati eku obodi e ko sinu ike funfun e je ka mo wesun ni ale an lo fogun egba fa awon secondary school ti e ko iwo fe ki egba dun won abi ya to fe gbe egun pasi mo pa awon egun a mo fi ore ta ba fe ko dun wa e lo ba mi lo ja ewe ti ewe yi ewe olosan petu yi eba mi tu tegbo tegbo eba mi wa aso egungun die aso egungun die eba mi wa eba mi jo pa ko ma tari aja e fi singbere yipo ibadi e fi singbere cross aya yin pelu asele woledu ton ba da won ba da igi buado ni dola a ni ma ko nkan kan ba wa tested and confirm ni be si ni an lo fun gbere ajegun eba mi wa ewe yi egbo re pelu awon tan na yellow yellow ti ma wa lori re yi eba mi jo pa ko mo yi ka ile gbede apako ma tari odidi kan every single yipo ogoran wo yin bejeji koju ba ye lo mo lero pe a se yin lanfani ba je pe lo to lo se yin lanfani e share sawon elomiran ko le ja pa lo le se anfani fun won o emi omo yin na ni doctor modu agba oni baje fun wa o on lo pada bo odigba.